se faji e mo so fun yin gba ta de level yen pe a n pada bo eyin ti wa le akiye o atunde o ba se nle e wo bi daada ko ni baje eyin ti wa lado ekiti eyin ti wa losogbo nle sanle ife atunde o eyin ti wa n kwara gbogbo unity roundabout ko ni baje fun yin eyin ti wa ni gbogbo post office ni lorin ko ni baje ade mo so fun yin pe a n pada bo olohun ba n gbo gba ta se season 1 awa ti wale wa lata honorable ban Saidi Osupa Ayo Rollins awon ti wa pelu Wale Zion awa pelu Alaji Wasiu Ajibola Pasuma awa ti Tai Currency u lagbara u letike mo so fun yin be se nse faaji yen season 1 yen o lo pelu level to ba lo awo level tutun season 2 lele wo bi kini season 2 yen ki lo ba de honorable Tunba ni to ba ti fe ba mi soro lowo yi ni season 2 abo fe ba fe mi Adebayo soro wa ma daruko honorable Tunba gbogbo en te ba ti ri mi to wa se faaji e ma lo pelu honorable Tunba gbogbo social media platforms papapata wo bi boya Facebook lowa boya Instagram lowa boya Twitter lowa wo bi ma lo hashtag ye honorable Tunba to ba ti lo yen o si pelu wa ele ta se season 1 oni level to ba lo mu ja yin sile kan si honorable Tunba lele wo bi sir atun ti de o faji de ile ise to gba eto gbe ile ise honorable to feran yin le a feran yin labe okuta a feran yin lorin a feran yin bado gbogbo osogbo ko ni baje eyin ti wa load garage eyin ti gbogbo le fe ko ni baje gbogbo mefia eyin ti wa kaka kiri iyen ni lu lesa ni roundabout eyin ti wa lado ekiti gbogbo eyin ti wa mbashiri ko ni baje fun atunde o ile ise honorable Tunba atu ti gbe kale season 2 ti de sheri season 2 yi o ma lagbara egbadun e gan sa e wo bi ati de ile ise honorable Tunba lo Facebook lo join conversation lo Instagram lo join conversation lo Twitter lo join conversation wo bi lele ta de yin to ba ti le se video kan gbogbo n to ba fe ra se video make sure pe honorable wa lori table e ati wo ati yawo gbogbo ebi ejo ma se faaji honorable te ba ti gbe sibe ra se video bi iseju aya kekere kan ko se kini ko ju si Instagram abi ko ju si Twitter abi ko ju si Facebook pelu hashtag honorable Tunba iyen je ko ye wa pe o wa pelu wa omo ina re MC Sam loruko mi lele ita wa wa emi nikan kan le ma ri e ma ri Femi Adebayo Mr. Honorable fun re ah olohun oba ngbo gbogbo Ibadan faaji tun de e tun ma ri awon olorin olorin to ba wa fe iwo ju si hashtag yen ninu video to ba se boyo fe K1 the ultimate boyo fe paso boyo fe Davido gan ko sin ta le se fun yin ile ise honorable a feran yin tori pon honorable gan gbogbo yin e mu ta nsa awa na de se faaji pelu yin e wo bi atun ti de bayi olorin to wa pelu wa lose e the first one ta ma se un lele ni season 2 la de yo e wo bi sir Wale Walata Wale Walata un la tujo ma se faaji yen aje ni poso nu wa nbi ngba ti asiko ba tu e ti won ba se ma nse a tu pe wole eyin Tunba kin to polorin mi wole drama koko ju se yen fun mi na ju se yen le gangan ori file mo bo gangan Ibadan lati fe bere lele itade eyin ti wa Ibadan gbogbo sasa gbogbo ayeye gbogbo bere gbogbo Iwo Road gbogbo gate eyin ti wa loke bola eyin ti wa lakobo ojurin oni baje fun yin gbogbo ilu Ibadan eyin to je eyin ti dugbe eyin ti mokola roundabout e wo bi ba n fun won awala ni eyin ti Ibadan se n gbo bo se n lo koni baje fun yin e tu jule kan si ilu Ibadan la wa lowo ibi lati fe bere re o yana we are looking here. Hey.
ti mo ko la me se se faji yen ko ni baye bobo en ti wa loke bola mo fe fun yin gan gekere kan en ti dugbe gbogbo ilu ibadan elu alujo bi marun pere a wa gbe olorin wa wole iyen mi npe a fe bere honorable tungba tungba tun ti de o to ba ti yi si eyin ti badan to ti gbe si pcos eyin ti akure to ti gbe si station yin lohun eyin ti ado ekiti eyin na yi si station yin lohun eyin ti wa losun iyen gbogbo osogbo lesa e wo bi honorable tunde e ti mo honorable ti mo nso e ti mo bo se nlo aferan yin tungba marun papapa fa won ti wa iyan ki akoko elekeji da isere o eyin ti badan ki ma sere olorun wa ngo elekeji da ele to gbe yen ei ei e file mo nbo mo nbo seri tin ba tu won le won le wa nbi fun bi wakati mewa e wo bi dada ki baba wa kabiyesi olubadan tile ibadan ile ise honorable nkin oni baje baba lalubarika kabiyesi tilu ibadan baba wa loyo alaafin ojo pa sekere monday atiba baba wa iku baba ye alase to ti dosa aki gbogbo ipinle oyo dada odon yin lati fe bere lowo tuni wale walata omo bibi ilu abebi nilu ibadan e wa ngbe wale walata wole bo se nlo oya kolorin mi ma bo Ida omadu omadu alarin orori ala ma baba yi je funwa Ida ida omadu omadu alarin orori ala ma baba yi je funwa Ida omadu omadu olariri orori olohun ma gbagba ije fuwa isol hande wale nitori kini iye ni won ma o leyeye Eja tu je faji berebe Eja je faji berebe Bimba ti lulu fuwe gojo Kojere boz akbo Kojere mi boz akbo Isholade payo Isholade payo Front hey Honorable Tungba
wale wa lada e pe mi lona rebu be de pe mi lona rebu odorebu wale e so pe odorebu wale wa lada e pe mi loruko e de pe mi loruko isola o ni wale oh ne ta bi o ni one o eh one ta bi o ni duale obo baba imagi o sile o ta ko obo baba imagi o sile o ta ko ari be le yo mu ani ala o wa mu ati do bi le ale de do gba obo e ti Beni yobu, ala wabu Adi dobi le alede, beto ubo goele Iji kalo jato baba goi Anarabu tukba, kaba jifati ala walo Ishola ade bayo, ishola ade wale Iji kalo jato baba goi Iji kala jato baba goin Ogbe kofi Nene ajo mpe ajo nto Ogbo wadi yegbe danu Ogbo wadi yegbe danu Odi yegizi Ogbo wadi yegbe danu Ogbo wadi yegbe danu Odi yegizi Onore butu kwa Baba na ebu o Idu mi adu o Ishola Tuba onore mu mi Aperi kon Aperi kon Aperi kon Ijo guri Ijo biri Kalobo te ole Kalobo te ole o Onore butu ba Honore bubi Sholololo Newale sholololo Eke ni peru Epe ni pole Hile ni dani yopore o Alajobi ni yopere ni toba dani Ore madami o Ore madami o Eni badale a badale Ore madami o Kira gita udola Ajija bi eru iye o da gogo odo gulele odo ko wa dola gogo lawo ri ni gogo se ti bo ba se olu abalu ba igasi ade ori o ade ori o ki onore ebu ni mo isele bi jeye ori ni onore ebu ni mo Ebi jaye ori ni Onore ebu ni mamu Ebi jaye ori ni Onore ebu ni mamu Ani Ebi jaye ori ni Onore ebu ni mamu Onore butu ba Ah iwo je ka ba bu mi ebu ozo Iwo je ka ma bu mi ebu ozo E ba yo no si E ba yo no si o I ba ti mo onore bu E ba yo no si Ani Iba ti fonore mu Iba fi sharari di Eba yonu simi Tori Iba ti yonu simi Oshu adu Iyonu ala umoba Iyonu ala umoba Iyonu ala umoba Iyonu ala umoba Omari
lati bona rebu idi e gbogbo ni ba binu si mi eni ba binu si mi o eni ba binu si mi o shwadu ibi du alawo ba ibi du alawo ba ibi du alawo ba ibi du alawo ba uno anu ori ga ade ori oge ala la toro tuwa o ade ori oge ala rebu ala la godo tuwa ade ori oge ala la godo tuwa o ade ori oge ala la godo tuwa ade ori oge abat lekun gan olo bi gogoro pa olo rebu Olobigogoro pamọ Olobigogoro pamọ Ogojiso mi o ni zoro Ogojiso mi o ni zoro Odi adelebo oya gajojo o dala so ita yo Hey Anara butuba Odi adelebo oya gajojo dala so ita yo Bori odi adelebo oya gajojo dala so ita yo Eh wa gaje gbadi tenu korara Eh wa gaje gbadi tenu ko Sister bula pori wa Sister bula gori wa o Olori dokoru e awale pole wa kejegbe ani tenu ko Sister bula gori wa ayele Sister bula gori wa o Olori dokoru e ani awale pole e wa kejegbe ani tenu ko Omo Nigeria akiri eku ipe o Omo Nigeria aki ebu ipe o Omo Nigeria aki ebu ipe o Awa ti gbadu dodu bo ati gbadu dodu de ati gbadu dodu bo ati gbadu dodu de ejo e tu keke o si jo alada oladu oloyi yo Odolowe owe oro bi dolowe owe Baselu owe la ofiwa Odolowe owe oro bi dolowe owe Ara do Baselu owe la ofiwa Odolowe owe oro bi dolowe owe Ara do Baselu owe la ofiwa Ejala Baselu do boku boye dole ka o walede oki lolori eye Ejala Baselu do boku boye dole ka o walede oki lolori eye Ejalo pa be opo kaya sabede kaya sabede Subhana Rabbu Ana Rabbu tuba Subhana Rabbu Ari oje lo pa mi o baba ya sabede baba ya sabede Ojo ba ti da maro lolu emi maro lolu emi Ojo ba ti da maro lolu emi maro lolu emi Honore butuba Ojo pa ti da ba re lolu baby lolu baby Bi mo se gori aje oluwa ni Bi mo se gbere aje oluwa ni Bi mo se gori mi aje oluwa ni Bi mo se gbere aje oluwa ni Tori pe awa yari gbogbo gbogbo gbe we Ero ba wi e ma ba jo Ijo lojo ore re mo di e Ijo lojo Alema
ba wi e ma wa jajo ijo lo jo ba re di e ijo lo jo bori e ma ba wi e ma ba jo ijo lo jo ore re ma re di e ijo lo ja re mo le je ajo mo bere ma le je ajo Bere mole je ajo tori wa lo mode subhana rebu ana rebu juga subhana rebu lo hey give me your America hey give me your London atai ti Nigeria e ba be so jaye o Ida go fani love akinjo ri modo Asi do jori modo ajo ku mo la o ni de Aba si dajo ku mo la ya mo ara ni Aba si dajo ku mo la ya mo ara ni Aba si dajo ku mo la ya mo ara ni Aba si dajo ku mo la ya mo ara ni Aya mo ara ni Aya mo ware ni o Ani ala si dajo ku mo Ala si dajo ku mo Ala si dajo ku mo Ani ala si dajo ku mo Ile je di o godo ja Babi so de ri oko jaso pe o Babi so de ri ko jaso pe Oni gbe Babi so de ri oko jaso pe o Babi so de ri ko jaso pe Gbogbo to nbe bi logo ye Inu odun ti a wa Babi so de ri Go jazz up, Eri ba poli le la ma pole Subhana rebu Ana rebu tuba Ori e ya la wayo Dole Abeeri ayide o Iye ni won ba o le yeye Ona re bu ni Ari la dojo aye bi Ona re bu ni Da dojo aye bi Ona re Oh
wale o bi oji soro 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 so ba la yorun zo e la bu ko koro e ti le ku e de yo bo lo e le do yi je dogo so ya o ti wale so ba la yorun zo ani e lo bu ko koro e ti le ku e de yo bo lo e le do yi je dogo yo e be gba yi ke Dogo je ege ege Dogo je o Ari alugo lo ni bi lara bi do di e o mo yo ni je o bi bi sai bi je Shiri gogo aba dari bola o Bamu bamu e ri di le ma ba ni gara o kile o bole Ayé oni ba di ayé o mo
Western Fuji o. Igba ti mo bere Fuji ni yo si. Igba ti mo bere Fuji ni yo si. Awon le mo ko won le bo je. Iti bi classic dance le rara. I'm on the side. We shall not turn your back. We will go up and down. That's who I look like. Hey, I'm on the move, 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 ale la tojo lilo ilana re buni la tojo lilo ani ona re buni pa ade wale gboro na yo gboro binu ona re butun ba gboro binu. Is your goody? Is your beauty? I love my toy all low. If I let the leg go, I'll go. If you got a leg, I'll go. But if I let the leg go, I'll go. If you got a leg, I'll go. Oli da lo je gogo arugo e ja la ni diya awi e bi ko lo je gogo arugo to ba je mi lo je gogo arugo gogo ke bi mo ku no mi gogo wa mi ni le je je e bi ko lo je gogo arugo Adewale mi wa lada Shogo ki jobi akorongo Shogo lokoya Wale wa lada Inshallah Adewale Iba sabo breke Hey Honore butungwa Lalala Iba sabo breke. If I saw Bobra getting it, was a Boba Kando, a jumper. Hey, I know I let me look at Gosoli. Hey, show. Shall I, baby? You are never laughed out. Oh, you little girl, and who little daddy? What if I'm really late? Look at her, I don't believe. Look at her, hey. Oju ni le loran ni ni le dake ori mo ni ni le yi gbogbo wa lo ke ran to bu ani gbogbo wa lo ke ran o wa ti bojo jobi isola wa ti bojo jobi isola wa ti bojo jobi isola wa ti bojo jobi isola. Go get a gula, de wale o godo go. Robi ti go get a gula, de wale o godo go. Go get a gula, de wale o godo go. Baba wala da, show dude. Aba talu wa ye Fuji, adi show dude. He won't go kisa lori, he luwe lere. Oni luwe lukisa, bakosho ishiwa. Gbogbo ja jogbe o Gbogbo ja jogbe o Oro ti mo wi Oro ti mo wi Gbogbo ja jo Gbogbo ja jogbe o Oro ti mo wi
Ọ̀rọ̀ ti mo wí bọ̀bọ̀ jà jọ, bọ̀bọ̀ jà jọ gbé. Bọ̀bọ̀ jà jọ gbé o, ọ̀rọ̀ ti mo wí, ọ̀rọ̀ ti mo wí, bọ̀bọ̀ jà jọ, bọ̀bọ̀ jà jọ gbé o, ọ̀rọ̀ ti mo wí, ọ̀rọ̀ ti mo wí, bọ̀bọ̀ jà jọ, bọ̀bọ̀ jà jọ. Lulu dọdun ni wale. Honorable Tunga, Tunga honorable mi. Ale eba boju bomo dere. Ele da gu go, eba boju bomo dere. Omo de ado. Wa da gbo re mi, omo de o mi o, wa da gbo bodo la. Ele omo de ojo si. Wala kari wale, omo da ile wa si u wenge. Legacy no lo, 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 legacy no lo. Asha baby, gadari mama, wale ori jiri silo, gadari mama, oh ori mi, avire, gadami oh oh oh, avire, ire lorugo meji, ire ni ire nje, anale butunga lalala, ire lorugo meji, ire ni ire nje. Ṣé ọdún pẹ́ ló sì kúrò lé wá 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 ká má ṣe sáré ré àsápá ẹjú dé. Kàtórí jíjẹ, kàtórí bímú, ìṣọ́ láwà láàtà o. Ọlọ́run ọba tó ní rí síbù lọ́dọ̀ o. Wá bá wa náà níta wa, wá bá wa náà níta wa. Ìwọlé. Ọfẹ́ o bọ́bọ́. Ọlọ́mọba ṣe. À ń kó oyè. Ètò bá kú lẹ́yìn kó wá bá wáyé. Nínú bínú ẹlẹ́dùn pẹ̀gùn. Yóò lè kó nínú bínú ẹlẹ́dùn pẹ̀gùn. Kó nínú bínú ẹlẹ́dùn pẹ̀gùn. Ọba ti bá rí ògùn jẹ sí kan ẹgbẹ́ o. A máa ń fẹ́ kún ọjọ́ ògùn, máa ń fẹ́ kún ọjọ́. Fẹ́kù ajá ọmọ máa ń fẹ́kù ajá. Òkè pé, òkè pé òbẹ́jì àmọ́ yíyọ́ lẹ́kùn yọ. Yíyọ́ lẹ́kùn yọ, yíyọ́ lẹ́kùn yọ. Honorable Tunga. Yíyọ́ lẹ́kùn yọ, yíyọ́ lẹ́kùn yọ. Ṣùgbọ́n honorable ló ń lọ lọ́wọ́. Òkè dé. Àrí. Òkè pé òbẹ́jì àmọ́ yíyọ́ lẹ́kùn yọ. Òkè pé òbẹ́jì àmọ́ yíyọ́ lẹ́kùn yọ. Oge te obeji jamo. Iyole buyo. Oge te obeji jamo. Iyole buyo.
de wa le popo ni ni wa se kaga ago Papala gari wa se kaga ago ere la fo ayo de wa le se no la gaza la gorora la gaza la gorora Rebole, Benoni, Bobele bandu, fagu aga majo. Honore budu ba, chuba honore u. Bobele bandu, fagu aga majo. Riba didi jo. Ibadi nijo, oju shala vi riro, elu shala vi zoro, edi shala vi mba, alewa alewa nanda, ijombe, iyewele, ijombe, iyewele, ijombe, iyewele. Ijombe, iyewele. Ijo me, ye wele. Oje si mi de wa le wa la da o po po da yo. Oje pe je pe. Oje pe ye pe. Oje pe je pe. Oje pe ye pe. Je veux te voir de la le la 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 Oga de lirisi yo, oga de lirisi, oga de lirisi yo, oga de lirisi. Isanu we live in a rebuke. We come back in the honest door. Isanu we live in a rebuke. We come back in the honest door.
ba se jeje e se jeje ro o ro ra jejeje e ba se jeje ke taruwo mo je ori pele logun alabaje logun ori pele logun alabaje logun o le yo boro lo ladata o bo bi mo se win anetoru mo je Kapo mo kese yo, o si tumbo wale yo Ipare yo, inu tumbo be Wabe buji jitu yo, olobo obo owo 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 Oh, Bobo buji di du yo Ologo owo Ah, eje ka je fatia Alalubayo Ariga Ka je fatia Alalubayo Ariga Ka je fatia Alalubayo Ka je fatia Kaje fatia alalubayo Kaje fatia alalubayo Kaje fatia alalubayo Kaje fatia alalubayo Abe olohun Aba be olohun Gbogbo mo do fun wa Siwa lomo do je fun baba Ti o je fun baba je Si o je fun baba je atori ni dede Ebi mo bi e wa Fuge ko to fun e kon le fun eni sibi Ebi mo bi e wa Fuge ko to fun e kon le fun eni sibi Ori pe eri kan ba bi mo bi ohun ko ka lo nse Ebi mo bi e wa Eje ka je fatia alalubayo Ka je fatia alalubayo Ka je fatia alalubayo Yo ale mo ni ka je fatia alalubayo Ka je fatia alalubayo Go no. Uniga je patia, alalubayo arika. Wale wale ta lumbo Anara butumba Shola la la wa Adeyi wala da o Oh Uniga je batia Alalubayo Ka je fatia alalubayo Uni ka je fatia alalubayo Thank you.
lọ Ìṣọ̀lá dé bá ọ Orí tọrí wa lọ́mọdé Tó fún gbogbo oṣù kẹwa Ọba bá mi náà ń lọ́wọ́ Máa ò ní kú ní dékeré Ìṣọ̀lá dé bá ọ Oya lasho pepe Eh ma je go ju mi bon Sori ti ba na rebu Ori pe eya lasho pepe Eh ma je go ju mi bon Ori eya lasho pepe Eh ma je go ju mi bon Wẹ́wẹ́ tó lọ sí ìsàlẹ̀ yìí lọ́gbọ́ orí mi wò Fújì ti jọ́lá dẹ̀lú yìí lọ́gbọ́ orí mi wò Àrígbé Fújì ti jọ́lá dẹ̀lú yìí lọ́gbọ́ orí mi wò Fújì ti jọ́lá dẹ̀lú yìí lọ́gbọ́ orí mi wò Àrígbé Fújì ti jọ́lá dẹ̀lú yìí lọ́gbọ́ orí mi wò Fújì ti jọ́lá dẹ̀lú yìí Lọ́mọ orí mi wò Ẹ bá bọ̀ wí ẹ máa bọ̀ jẹ́ o Ìjọ lọ́jọ́ Báyìí ní ẹ ẹ̀hìn lọ́jọ́ Àdí ẹ bá bọ̀ wí ẹ máa bọ̀ jẹ́ o Ìjọ lọ́jọ́ Ẹ máa rẹ̀ dí ẹ Orí ẹ máa bá wí ẹ máa bá jẹ o Ìjọ lọ́jọ́ ẹ máa rẹ̀ dí ẹ ẹ ìjọ lọ́jọ́ Àbí ẹ máa bá wí ẹ máa bá jẹ o Ìjọ lọ́jọ́ ẹ máa rẹ̀ dí ẹ ìjọ lọ́jọ́ Orí ẹ máa bá wí ẹ máa bá jẹ o Ìjọ lọ́jọ́ ẹ máa rẹ̀ dí ẹ ìjọ lọ́jọ́ Yá bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajọ́ Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajọ́ Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajọ́ Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajọ́ Bẹ̀rẹ̀ mọ̀ lẹ́jẹ́ ajó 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 Bíṣẹ́ ló làkàzàrà gbólọ́rá Làkàzàrà gbólọ́rá Yá làkàzàrà gbólọ́rá Làkàzàrà gbólọ́rá Làkàzàrà gbólọ́rá Yá làkàzàrà gbólọ́rá Ẹnu mi máa pa Ẹnu mi máa pa mí Ẹnu mi máa pa mí Kọ́lé bá mi lè ní sí i lọ́rùn Ẹnu mi máa pa mí Kọ́lé bá wà lásìrì lẹ́sẹ̀ Ẹnu mi máa pa mí Ẹnu mi máa pa Ẹnu mi máa pa mí Orí ẹnu mi máa pa Ẹnu mi máa pa mí Yá bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Yá bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Yá bẹ̀rẹ̀ mọ̀lẹ́ kómi sí Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ kómi sí Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Orí kò bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ kófí sí Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ kófí sí Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Làkàzàrà gbólọ́rá Làkàzàrà gbólọ́rá Yá bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bẹ̀rẹ̀ mọ̀lẹ́ jẹ́ ajó Bí mo ṣe ń gorin Àjẹ́ olúwa ni Bí mo ṣe ń gbèrè Àjẹ́ olúwa ni
Bori bi bo se gori ajo oluwa ni iwo se gbede ajo oluwa ni ri pe awa ya ni ko do de we ajo payo gbogbo ira ulesa gbogbo ugesa osere onile un bi omo ele ni ate eka omo ele ni ewele eyin temi losogbo eyin temi lefe gbogbo ilu ibadan patapata eyin ti wa lo yo alaafi ojo pa sekere mode o ma ti ba omo kuti ko le po marun ta run o le se eyin to bo mo so eyin ti wa ni saki gbogbo ri gbogbo ejeje pata ko ni baje fun e wo bi wale walata leti bo e wale walata Olorun ba ngbo ati iduo faji yen po aderin posonu se nbo sugbon lowo lowo bae ibi ta ba de yin Olorun ba ngbo wale walata e lo dato mi die na a pada pe yin wole e se faji daada nbi a se nbo pelu wale walata a fe yi orin pada a fe ku level bi ta tin rin ta tin korin nikan awon yinbo ni all work and no play makes whoever a dull boy e wo bi e ba n fi tungba kan sile mo fe pe yen kan wole bayi e ti mo fe pe wole gbogbo Ibadan gbogbo Abeokuta gbogbo Ilorin gbogbo Osogbo e wo bi aderin posonu eleyi ta ba se ma n se daada ta ba ti gbe aderin posonu wole o ma pa wa lerin ati lo baba alareya ati lo gbogbo awon orisisi aderin posonu daada ta ati lo won po gan o ati lo General Olake ati lo Yemi Eleso iyen ni Instagram e te ba feran daada ko send it ati lo remove to iyen ni Instagram lo na wa ko send ta ati lo sugbon lowo yin a fe lo omo wa kan iyen ti wa honorable ni o gba yu gbeye e ba n fi tun gba yen ki alejo mi kabo aderin posonu oro labiye hey Mumba, ema pa na o die ni o mi mo boya dari posonu fe korin fun wa eh e je ko wale na mi o korin ona kan ni ma gba wole wale wa lata sin kokan fun wa ton sin o wa je ki ran ti pe imagine pe omo wale wa lata o fe lo style baba e se mo pe awon nkan ti awon mo kekeke mo ju they are two black bill sitting on Mungo. One name Peter, one name Paul. Fly away Peter, fly away Paul. Eh eh. Kawa imagine pe omo wale walata o wa fe fi style babe ohun o mo yin ko subo fe fi poem ko yin e fun mi ni ki e ma gbo nkan ti o so There are two black bells sitting on the wall. One name is Peter, one name is Paulo. Bo se ma gbe lo niyan. Iyan ti Orlando. Ori yin pe. Ka wa imagine wi pe omo Orlando mo lo lekan abi. Omo wale wa lata gangan lo se wa bere bayi. E fun mi ni ki wale wa lata gangan bayi. Sister. Oh, yeah, two black bears sitting on the way by me, cock of a lady. Fly away, Peter. Come back, Peter, man, if I was sherry. I'm a jealous, you know. I'm a jealous, you know. Think I'm a jealous, you know. Only money can suffer you. Se mo pe school te ba lo o ma determine awon product to ma jade nbe ben awata de one school gba ta one school gba yen
awon to mo we ma njoko si awon waju be ni abi be ko be ni awon to mo we die arin beji awon ti a mo nkokon ni bo la ma njoko si owo eyin ni okay e de mo pe baba se mo we nigba yin na se ma categorize wa A and B, C and D, E and F. Emi ni class captain class F asaku class I. Ojo kan ni inspector wa be wa won class ko ri A and B ko lo ko ri C and D ko lo o wa wa si A F lo ba pocket bayi lo wo gugu wa bayi emi atore mi ta jo njoko seyin o ko re nje luku luku ni oro labi kini chicha wa si class mo ni won wa teni atana mo ti lala re chicha bo si waju class bayi oni tall agbo tall tola tole principal wo pe ori awon me ma tin pe oni lo ada won lohun ani lo lo wa lo we principal pe ai ada principal lo ani ai aya ayes samu ninu chicha dun ko mo gba to so wi pe wow gogo mendi awa aditi awa mata agbo nkan kan ni pe chicha n pe se fun wa ani wow wa chicha o pe olori ibu la won mele won gba se lo mi o chicha ni I'm living ani living liver live oro labi ni chicha ba pose a ti so pe we die here chicha ni awa ta wa class ani o yo mo so kan ti o mo dun yen e mo fi yan se yeye e wo bi eje n foro labi le pelu yin laarin iseju aya mo pada bo lori owo to wa oro labi na mo awon eyan yin so bi teacher se be ma lo bayi ni bata re dun ko atoda teacher lo ani ko wa ko e teacher wu le so kankan mo lo ba lo se ko lo lo invest english teacher wa ojo akoko ti english teacher oko de class bayi lo yanju kankan mo wa wu wa bayi only good morning class any good morning sir I will be your English teacher for this section speaking of Yoruba or any native dialect we are trying the sum of 100 naira thank you very much to have your way emi atore mi ta jo joku to ko re nje luku e so pe luku luku woni ama so Yoruba man suku eni oba di so Yoruba yo ma san muri marun akuku do di ani soro mo ojo kan teacher wa class won ko wa ni now a noun is the name of any person animal place or thing bichicha se nlo bayi ni bayro luku badaku eyin te ba lo se public school lo to e ma reti ba se ma nji bayro ngba yen ama ja paper die bayi ama ti bonu bayro ama se bayi bayro mi ji omo school lo ni ta ba se yen ti o ba ji ama fi bayro si bi enu bayi e ma ri ta ma se bayi eyin o ti mo pe public school e lo ntin yin ngba to ji bayro ji ti o ji ko de gbe yin bo ko London e o kan se bayi ni Lekan joya mi bayro to pe mi o gbe yinbo iwon modern to wa lapo mi ma fi je kulikuli atori isoko ni super mo be si ni ko sele lori page kan mo kan o economics mathematics agri science ma lo pe mi mo ni wo mi o pe mi jonde nira lo ngba to pe mi to pe mi oda o kan file owo bayi ni o kan so bi pari mo bi awuje bayi begben se du o kan gbele mi ni hey, money yeah, teacher, ni what is it? Talk me or going by so breaking money yeah. Wami. Hey, no answer. Write a book. Oh, call me. No, sit in down. Teacher, ni, my friend, if you cannot communicate yourself with simple and correct English, sit down. Mosa mamaya to ripe me gbe bubania. Well done. Awata Sunday na akpon class yo. Moka do bi pe siro na do fe gba free kick ni. Mo ka file owo meji ni mo so bi pa ire mo bi awuje bayi mo ko gbele ni oi oni ye teacher ni what is oni ye bayo wa eh no answer write book oh chukuchuku call me no sitting down me one two teacher ni my friend if you cannot communicate yourself with simple and correct English sit down en to ba di so Yoruba en lo lo ma san ehn e lo 100 naira o ti na 30 naira 100 naira o ke lo o ku 70 naira o ka yo 70 naira la ko ni o ni e san
egba 70 naira ma fun 30 naira lola owo mi ni o pe ah olori ibun baba yo mo ti so wa je fa ba le so yoruba o wa bere si fe josun luku se bi soju re lo se ramani ori eja se bi wona ri lekan igba ti eyo kan mo fun meyi lo bi da pada fun mi ko ni ya o igba na teacher to mo wi pe tori pa gbeyinbo la se so no answer definitely foundation yin oda you what's your name e ma ran ti awon to wa ni waju to ma njoko nigba ta wa in class won ma brilliant te ba bi won question won ma da yin lo bi pe ti aso answer wa ma demonstrate e fun yin yin e se omo to bo wa in class le fi ma mo bo mo we. Good afternoon, ladies and gentlemen. My name is Stephanie. I want to recite A for apple, A for apple, B for ball, C for cat, D for dog. I'm shy. Number pa te wo fun. Awa ta wa leyin ko si ba se le mo we to. Ibi oruko wa let mo mo ti o mo we. Omo te ba so ni Balikis. E gbo ti won mo pe ni Bilikis o Galanta. Bi ji ja se pe mi jade ni emi mo fe represent awon to wa leyin ti won mo we. Mo kan jade bayin. Mo ni ah. Anybody? I'm a bad kini so. Most of them come about the menu. One is so swanny. Moniki la jelana. One air and sinking. Moniki la vidoko. One is sincere. Moni film wola wo. One is sucking san. Nibola by your swan. One is sap coda. Moni we're done. He said, came so quick. A for apple. B for ball. C for cat. Moka so from a common about the name. As a breaking movie. Moka bossy was you classy. Mo disappointed, but woman say disappointing in loni. Moka bossy was you classy, money. A for agbeni, B for bere, C for challenge, D for dugbe, E for eleta, F for felele, G for geti, H for high court, I for ijokodo, J for jogger center, K for kudeti, L for labo, M for mania, N for nalende, O for olomi, P for popo, Q for queen cinema, R for ring road, S for sasa, T for togate, U for U high, V for ventu, W for wakajaye, S for hairspray, Y for yemetu. Bi mo si fe ma lo ni teacher ni kilode mo ni amon ese law school ni mo ni esa daddy mi o ni mo to ese mo ma ese law school mo ni kini sadi mo ni esa e mo komi laya je se ari sadi inu u e lo wa e so ki mo pe sadi mo ni zoo mo ni e patewo fo me ma se fi mi je class captain awon olodonu bi ma ti wo class bayi won mo so pe lekan de mo ni a e ro mo mi o ni wa iti mi o ni gbo ku yin mo ma na e wo ona e butun gba ologbe awabi a ma da nkan le mo fe se nkan mo daada ko ju mi o le ba sanuma lekan orolabi o ma binu fo be jeun atori bewu lo ko mi en to je pa mi awon olodun gba ta wa class ngba lele 911 to ba de school ni 9 yo lo le 11 se mo paro o toni no o toni that's true mi le paro ki ma gbe ni ni school yen ni bo ni school yen gan mo ti gba iku forogi community high school iku forogi community high school olama je pada sori ibu side ibu ni e oruko school mi le mo mo fail exam area bo ni e mbadan imo iku forogi community high school ibe wa le wa lata na lo leyin ojaba lo wa leyin ojaba lo wa en le jele osimi ni eyin ara ojaba won di school kan wa to je iku forogi community high school oh my god e ti ra won ni ilu ipe side ibe yen na lo nti won eh yo lo egbon na ma ba wa gba wa break ta ta ma gba tali awon gba dai tali ta fi ma gba saro awon na ma gba tali awon na ma gba ta lojo class prefect gbo awon lo wa nbe egbon lo jide ri ke mi lo awon na ti mo idegi ke mi ti mo fun ma gbegbo ni bodai awon na ji lo ati ri beside ori won na wa ti popo jike eh ajike jike le won ori e be dabi jike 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 bodai ma jo class captain a class captain kini kilode lawo to ye pe ti ma tan ba ti le fail bi awon ma fail advice mi ni inu awon 30 ta awon class awon na ma gbe 29 won ma so fun mi le kan oni lati foju si we bi pe success lawon na leko oro labi omo abinu for bejeun olohun omo won lu badan mi ile oluyole nile oluyole lagbole ti won gangan olohun saanu eyan e wo bi leko oro labi re oro labi namu o ye lu tungba jade gugu eyin ti wa ja o ye lu jade e wa korin e ko tungba onorebu tungba ni gugu to ba wo yen sa ko be a lo be iye ni pe eyin na ti sign wo be laarin iseju kan na ni o Oh, yeah, Lutumba. I tell you, Boya, I tell you, push on one, and it's a lady. Boyole, Connie, Boyole, Connie, for a key. Eh, by the rapuni. A very rapu, get rapu. We have four lunar to instrumental rapu to get for one. Instrumental rapu. Oh, yeah, no. Mama, be one question, one, madame, below. Oh, yeah. Stand a little, stand a little, stand a little, stand a little.
le sandol sandol le sandol le in my country everybody knows me well if you look me up and down you will know that it's true who is the guy the little fine guy can I come and see you no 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 e wo le tun ko e ba tu ni mo ko yen wale e wale e wo e meja oro te wa je wale wa la tan try okunrin to so raya fun egbe akose nisin e ma gbe mi mi e je ma lo eight one le omo Nigeria gbogbo ilu Ibadan gbogbo abe okuta oro labire omo won ni ilu Ibadan le olu e ti e je nki Ibadan o ye ki Ibadan Ibadan le olu yo le o ma je gbo ni bi ti won ti mo yonoribu ilu lage ilu baba Ibadan ilu olodo gbo kari kari loju ogun owo sokoto kembere bi ija o seun omo esu le wata ko so be won oba fun oni suju oba de tan won ni so ti tan o omo gban yin omo gban yin omo gban gban te deyin ese takutapo de deru ogun bani ogun ajaweyin le meso wu mi ogun ojojumo lo mi le pe su mi lo ijo baba mi didi ogun omu waji sosokoto omeyin se wowo gbogbo e lo bale karango e mo peso oko yi lo le loju mi e mi wi be ma are ifiran ni e so oko yi ke gbe nre ki gbagbado ki gbagutan amo bi mo je sin ba temo won le tojo mi yen ba ba wa ni gbe lo Ibadan gbogbo nilo to gba lejo a tun mo yo honorable ere lo pe eyin ti wa nilo Ibadan honorable oro labire ko ni baje eyin ti e fe koro labi tun pada wa te fe rin ni honorable Tungba e lo se video gegere kan e ko se sibe e so pe honorable Tungba hashtag e ke lo ke wa lo oro labi pe we want him again e fe ko pada wa gbogbo eyan mo ibo te wa ni gbogbo side Alaba Leko ko ni baje fun yin we love you we appreciate you e lo lo hashtag e gbogbo social media platforms oro labi ko ni baje fun yin a tun ma pe njo to bata baje awon eyan yan ma je ka mo bo se nlo e ba fi Tungba gbe oro labi mi o ko to di pe ma fi yin jade mo fe se bo kan sugbe mo kole we are bending forward and tell someone why you ever call it well I won't bend forward every Tungba I say oh my Come down. E se gan o ati wa si ipari trophy wa gba yi sele ti ote yi sugbon kin to ma lo mo fe so wi pe je ki okun re ki o wa loke jojo ma se fi owo ipa nle mu ara re se bo n sise o n tiraka gidi gan ni ore o leto si oti trophy ati iwo atawon elegbe re ohun kohun ti o ba n se ti mu ara re ya gaga o to lati gbe laruge lakotan wo ara re ki o si so wi pe wo honorable ni mo je bi e de se n gbe igbese akinkoju e ma se iwori fun ara yin ki e si jo ma gbadun oti trophy tutu lapapo nitori pe bi o ti le wu ko ri nigba kugba ti awa honorable ba wa papo a ma n ju sira wa a ma n se agbekale ojo ola wa a de ma n jo se aseyori oruko mi ni Faus eyi ti gbogbo eniyan mo si Faus the bad guy honorable wa gba yi emi na fe korin bayi lẹ́lẹ́kejì mo sọ fún yín pé fàájì yẹn gùn ẹ yẹ ń polórin wa wọlé lẹ́ẹ̀kan sí i wálé wà látà bó ṣe ń wọlé bọ̀ ẹ̀. ó pọ̀ wà á ti máa gbọ́ pé wálé wà látàlélẹ̀ you don't disconnect
ni segment a day emi ati wale wa lata la ma wa mbi ni e a jo si fani isola wa lata mi o a dari wa yo ti dani gbo o tu wa ku sodo adunina Adari waye, what's he running on? What a do I put on? I don't know. Oh, no. I could let you alone. I did lie about. I die about. I die a shale. I did lie about. I die. Ema wagada ramida saburu Ema wagada ramida saburu Adema wagada ramida saburu Wale wagada ramida saburu Ijo gule hawa olo Ijo gule hawa olo Ijo gule ha onlo Ijo gule ha onlo Ijo mi go ma za brodaki Ola mo go ma za brodi baba Ande ande mi chalo Come on, I'm not Nigeria. I'm a Jere Kere, Jere Kere. He don't you call you, when you call you, he don't come on, come on, come on. He don't lay I'm not Nigeria. I'm a Jere Kere. Hey, Olorun gbadagbada oti trovi Amun lo jeju ma mi Yewa le oni fuji o Oti trovi ni momu Lo jeju ma aye mi oti trovi ni momu Lo jeju ma aye mi oti trovi ni momu Walai, bimba be kori pare. O dara lara, o ti trovi ni mamu. Ani, o lo dara lara, o ti trovi ni mamu. Eye mo ni woyi, o ti trovi, o lo dara lara o. O ti trovi ni mamu. This segment today, come down, hey.
ati wa ni bi ti ati mba awon eyan jomi tori oro ni en Instagram ni Facebook ni mo social media platforms parawata wo bi ba se se ohun wole lelele oju enju sinu wa le nno mo so fun yin le kan #temalo honorable tumba go ba tin lo ba ye gogo bi wale wa lata se korin iwo kan se video gegere bo be se mu trophy laga bi aye ko waju si wa ni social media ile to ba wo e lo sibe pelu trophy laga # honorable tumba o ra se video gegere sibe o fe ka ki yan kan ni bo yo fe ka ki e ko sibe e fe ka ki eni bye bye o ti n wole ile so pe I love wale wa lata and I love trophy laga bia oni ke phone lori kan oni ade ori oke ade ori o ade ori o mi ade ori o ade ori o mi ki se be keye ade ori o mi ki ma se be keye o ade ori o mi olorun lo gboro vole ade ori o mi Alala gbadu fun wa o ade ori o e ba yo nu si e ba yo nu si o mo die yo nu si alagba yo nu si e ba ti yo nu si o we shwadu iyo nu olohun oba iyo nu olohun oba iyo nu olohun oba iyo nu olohun oba ohun le o ba ri ari gba bi lo si ni Gbogbo gbogbo lo si mi o Ebi ba bi lo si mi Ebi du Olorun ba Ebi du Olorun ba Ebi du Olorun ba Ebi du Olorun ba Uno ba ri Anu mo ri gba Ade ori oki Ki ma se mi mo se oki Eye je ko ba bu wa o Ebu o Ota mi ma yo mi ni le aye Ota mi ma yo mi o Ori shubu lola o ruwa mi o Ota mi ma yo mi Ori jubu lala oluwa mi o Ah e fi bi larun sile oluwa lo se iyoda e ba yo Momo Ile ise international breweries ile ita mo sere a ma munu eyin consumers wa don tori e la se gbele kale tori tiyin ni kinu yin ma dun be se mu trophy lagabia a wo pe a le pade yin stage tori gbogbo to sele ngoro pandemic platform ta le gba reach yin re o nje ka so fun yin pe inu wa dun si yin afẹran yin la se gbele kale honorable tumba ele ni eh o ni ekorin fun gbogbo please awon nurtw koma lobe bi mo je mo na jora e o le jayi E bo jama ni moto e o le joyi asi go do de la wa lo asi go do de la wa lo E bo jama na shona e o le joyi eh E bo jama na shona e o le joyi E bo jama ni moto e o le joyi o Asigodo de la walo Asigodo de la walo Ne wale bi boja boli bodo E o le joyi
je ma ve ure dudu ba unye rebo pa adi bo ba je adi ama gudo bolojo ba bu yere bi oju adi bo la je asu ogba gundo ama se de mi awa adi bo la je ẹni tí yóò ṣe bí ala àrùn òyìnbó kò lè ṣe bí adé bọ́ọ̀lọ́jà ọba tẹwàlẹ́ o tẹwàlẹ́ o. Mo mọ̀ ọmọ Ibo leléyìn o from Lagos. All our Igbo people, we love you too. You guys are wonderful. We are saddled with the responsibility of making you happy, and that's why we are here. We love you from Lagos, my people from Alapa, from Mushi, from Mushodi, from Ebeda, Lekki, whatever. We appreciate you. Eban Korinfa, Omo Igbo, Bobonduba, we are here. Oye, doye, ga, peri, bomba, sugu, zeri, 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 ani ni tori padi bi gan kono e bo se lo sile ibo o ma ni fo la se o ison lade igbo pe gugu ba le ni lo ko ki se bi pa koko ki a je ji wo lo ba yo e ya gba baba ni we o ni ba ni da ke ma un le ẹbinu sugu go se ni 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 na se ni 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 ah sugu ko nu eh o ko nu eh ah baba riru wa wa ido baba ido Aba ni ru wa ijo go ba bi jo Aba ni ru wa ijo go ba bi jo Aba ni ru wa ijo go ba bi jo Ya wo lo ta o ile ge ya wo lo ta o ile ge ja so ile ge ba ja so o je ki ya wo lo ta Iya o lo do ile ge ja so Iya o lo do ile ge ja so Ani ile ge ba ja so Iya o lo do Iya o lo do ile ge ja so Iya o lo do ile ge ja so ile ge ba ja so o je ki ya o lo do Iyawo lọta o ileke jaso Iyawo lọta o ileke jaso ileke ma jaso mo je ki yawo lọta Oh boy bros bros here this one when you write put for you don't be small matter He say make I dey spray you on his behalf I go dey spray you on his behalf make I dey spray money bros I want take collect my money back don't be small matter Eleti omo Ibo Eleko lati inside from Oworo Soki Lagos I'm enjoying honorable Tungba Oni to ni ke ko fohun mi ro boya Oni ke Oni please tell him to sing Father Father Walata ma ran yin lowo e kan te Chineke ne me po po So mara Trophy, we are ready to do anything. Chineke ne meko kwa kwa mwezege. Every day by day we just a celebrate. Everything we do we just a penetrate. We just wanna say thank you Jehovah. See we are living like we get a gas for our ghetto. Never forget where we come from now from ghetto. Oh na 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 na. We just want to say thank you Jehovah. Oh yeah, we care the words is so father, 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 father,
bada bada e Bobo e se o ele ni ke kore fun ah ibere lagbara o oga wa le ni ko sibe mi mo bo se mo won oga le ise international breweries na ni only please tell him to sing for Mr. Bamise mi mo ba se mo ra o e sa ko e sa ko e sa ko gbo te ba bije higa gi ga hala ma mbojo Bamise o lo ya ya o Bamise ke kere ni wo wa to ti lowo lowo Bamise ari omode ati jo won o mo ngongo sugbon ni sayi won mo le ra won mo le ko iye ni won ba o Bamise Bamise ara gbe ko to sile papa tele le lori o ani wa sun le ai da le wale Bamise ina kina aba da sile de ye gunugu Eye mi na fi su alada mo ti so aje ba ke o ni gba yo Je voulais o Bamise mi o je voulais o oh oh wa wa Bojo bako ju wanu wari dare dare Owo wa wa o Ika ke pelu wada o Wamba ke leri Sani o de ti mo tele tele Bo ke yendi Iyo bori won Oro ako ta oro Tilisi Ọ̀rọ̀ ọ̀dá bá ọ̀rọ̀ lọ́rọ̀ ọba lọ́rùn máa gbé ká wà o owó wà wà o ẹni bá gbọ́ nílé là máa pọ́nlé Ota e o wa ni ku O wa e o ni dun O ya so le o ba la so le o ba Bune so le o ba la so le o ba jo Bune le ala wu za bo jele ibo da la so Wage jegbe ani tenuko rara ere wage jegbe ani tenuko Sister Bula gori wa ayele Sister Bula gori wa o Olorin don koru e la wa le bo le le wage jegbe ani tenuko Sister Bula gori wa ayele Sister Bula gori wa o Olorin don koru e ani Kori ayire Adewale Kori Jola Adewale Kori Jola Adewale Ara to beli lei Eh Fadi to beli lei Fadi to lo ta fly jo yen la jo lo hey ma ba esu mo ki ijo yen ni yen o yen ni yen ani ijo yen ni yen o yen ni yen ara no yin we ti pe yin
baba pe iwon idikunyin awa ni baba alujo baba alujo oro wo kan pa gbogbo lowo le se o ni gundu aba ma bo wo ke iloro wa o papa gbogbo lowo le je o ni gundu aba ma bo wo ke so baba lo de elu ejo inu igbo oh no request ko to ko ti ma gbare ki wa fi wale wa lata le die kan tu sere la rin seju marun ati nba eto ile onu popo wonu olodun saanu eyan sheri request any make it mi o fe gba sugbon tori pe bo se je agudo gba wole e wo bi sir honorable tungba leleyin oni MC Sam if you want me to continue to only I take other brand but now I want to switch to Trophy from now please sing a song for somebody and I will do that oni ka kori governor ipinle oyo gomina seyi makinde so iyen le se die laarin seju kan oni te ba ti ko ohun wa ko ni bi to tin mu tele ohun pada si governor seyi makinde makinde ah governor seyi makinde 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 ma se bajie governor makinde ba ye bajie I'm not your state. It's in the head, Doko. Egina. Show you back in the head, Mini Gomino. I'm your state. It's in the head, Doko. Egu Jari Biribi. Evi Donki, yeah, show you back in the head. Show you back in the head. Can you imagine it? Oh, what about that, buddy? My cousin. Oh, my cousin. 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 Hey. My cousin. Ani, where is Gogo? Where did it? Mode yi bi badi jo eni je lodo Mode yi bi badi jo eni je lodo Ede to lo si sale lo je ko ma dun be Ede to lo si sale lo je ko ma dun be Ori go je wa ba ti ju anybody jo jo wa e Ya wa ma ti ju anybody oni jo jo wa Hey wala ni asinko bebe lo Hey wala ni asinko bebe lo Bore baya bibi lojo ko lojo bonde lo bosi Hey wale bore bongo ya bore bongo ya adi bore bongo ya o Ajao ewu obura Agbe bagi sagbagan o Tubu baby dani Tubu baby dani Kila wa baby wa yi ba ojo seri wa la dani Kila wa sisi wa yi ba ojo seri wa la dani Ata won ba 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 o seri wa la dani Awon baby baby o seri wa la
ore lo di bole o bode lo di bole o ore lo di bole o bode lo di bole o aye mo fuji mi mo yato ore lo di bole o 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 aye mo fuji mi mo yato ore lo di bole o ore lo di bole o bode lo di bole o ore lo di bole o ore lo di bole o o ni fuji lo mo yato ore lo di bole o ore lo di bole o mo di le lo ni bole o ore lo di bole o mo di le lo ni bole o aye mo fuji mi mo yato ore lo ni bole o owe da do we o owe o owe da do we owe da do we o Hello, I'm a drummer. Hello, I'm an honorable. Hey, honorable Zumba. I'm a gewajo. Oya, I just a lazo. Hello, I'm a gewajo. I just a lazo. Hello, I'm a gewajo. Shuzo go bamba, eliyo ba ugobe. Shuzo go bamba, eliyo ba ugobe. Shuzo go bamba, eliyo ba ugobe. Ebele gwo de o ma suri de je ma je gu mo yo e ma je Ore de ebele gwo de o ma suri de je e ma je gu mo yo e ma je gu mo yo Ale bo la yo ati be ale gboru o je ba la ba zu la o tu yo Ale mo ge ski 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 iwo laki Ogigi ti mo ni yo to edu mare bawo bi si edu mare Femi Obade Bayo Isanarebu Femi Obade Bayo Obade Bayo Femi Femi Ajama Bombi Lose Dumbo Alay Ledu Bade Bila Lola Wombani Isanarebu Anarebu Ninua Femi Ade Bayo Anarebu Femi Obade Bayo Ongongo honorable lokun to ba se film lowo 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 to ba be ni location to ba be ninu ile ninu office tabi ninu moto walai honorable shalomu ah mama wa sori eto yi lo se to bo ara ba ni Isanarebu Obade Bayo Trovi Rada Basado Honorable Ade Bayo Oke Sibi Ade Bayo Mi Ade Bayo Mi Omosa Labi Ade Bayo Mi Omosa Labi Ade Bayo Mi Ale Mi No Kye Ade Bayo Mi O ti le mu bo o lo bi gogoro pa mo E ba we to yi Asunbo Basunbo Oju ba bo Aye currency ani o je yi ya e o ya O je ki go e o ko E ba wo fe jire
ori uno boye iya e o eh boye giko e oko ba wo be jire ori uno ani boye iya e o ya boye giko e oko ba wo be jire ori uno boye iya e o ya ani boye giko e oko Producer, don't buy me. Iya bayomi abayomi ni iya bayomi o owo bi si os itile toko eku wa edu ti wa ah ibadan awa la la ni wa o ibadan awa la la ni wa o to je pe I don't want to be. A fe lo se kini kan ki la fe se o na pe ni ijoko honorable abala ta fe sare wo lo niyan e wo bi sa ta ba de lati abala ijoko honorable a wa pada wa lori owo to wa sugbon lowo e mo n pada bo en ti wa se ti di bo se nlo trophy ile ise to gbera daada honorable tun gba mo so fun yin pe season ile ta wa e o ma ya to si te gogo wo honorable wale walata won sere yen fun wa gbadun won daada honorable oro labi na re comedian to gbera tan aderin posonu nla ewo bi oro labi ki lo nsele ni street mo gbo pe street gagale ti nkan ti jade wa honorable de feran street daada bawo ni street se nlo eh mo wi pe en to ba wa lati street to tun anife lati ma wa pelu awon honorable to je pe opolopo igba to ma fe se faji honorable na lo tun ma nlo sogo ah oyere yo pe awon nkan ti o mo se yo mo yato ni nitori pe honorable ni te ba nlo honorable yan sogo ni street ki lo sele ki lawon yan ma so npa boye nlo pelu yin gangan pelu honorable eh e je ki n pada sori oda pelu nkan tawon mo igboro ma nso gegeje bi en ton tuko eto yi ti won ba ti so pe ah bobo yen ori e pe gan ba bala were ni ko se pe won pe yin were pori yin o pe o sugbe mo se niyan o tun mo se pe ise te ba yan layo te je honorable te tun wa mo honorable te bo wan se nkan fa won yen tan gbadon wa ni pe baba la were ni bobo yen iyan tun mo se wi pe e mo ten se won pe yin were pori yin o pe o iyan tun mo se pe e deliver iyan mi pe baba la were ni mi ah e ma ro lo sibi ti mo ro oro labi oro lale bi e ra le olode ja ya were ko lo sa lo wa o wale wa lata e ba nfi orin ki awon eyan le kan si pelu honorable Adewale lo ni ki gbogbo yin o mo si ki gbogbo yin lo gogo
honorable lo ni gbogbo yin o won si gbogbo yin logoko honorable ni momu ni gbogbo ojo aye mi honorable ni momu ni gbogbo ojo aye yin bo le ti bere pelu honorable bo le ti bere wale wala ibi ti mo ti bere po bo bo le so pe okay ibi bai gan ni se ti bere ibi ti mo ti bere se ipo o but ibi ti mo ti bere se gan ondo ni ondo ni omo bibi ibo ni gan ah mo je omo ilu akure omo ilu o ni oro labi ibadan ni le oluyole ilu to gbo nile to gba lejo wale wala ta se ni gangan se pelu ibadan ah o po wa je ibadan no bibi si labi bi se ngbo walai omo ibadan e ba taku won kilo sele ibadan eh ngba ta won gangan o ti fun mi problem ko ni indicate we gan taku won ti gba fa wa ta je baba e gbo won la won ti gba fun pe ti gba fun won ibadan o omo lola ni wa o omo lola ni wa atomo gurin atomo birin to dara house ma re badan ilu olo ede ilu ogun mola adupo won badan wale wala to abe bi ni nbo ni oro labi ti jade nbe eh ojaba nile o sofi lojaba awon adupo mejeji kankan wa olo si sanu yin bi ojaba bi abe bi kankan e ma bu wa dagun inu koko dudu le ko funfun ti jade o se ma se abe bu wa nu me bo yin ibadan gbera ilu nla ni ibadan ibe ntaye currency ti jade popo ibe la won bi side osupa ti jade wale wala ta awon eyan fe dabi yin gboro awon eyan fe di wale wala ta ngboro kini te fe so fun won kilo motivate yin gan kilo nsele pelu yin kile ma advice won pe eyin na de fe di bayi kini kan se ah bien ba fe di adewale wala ta to fe se bi adewale wala ta yo kokon fi tolorun si waju na to ba wa fi tolorun si waju yo wa ni farada bi elomi o bere njo Monday yo fe ma nlowo njo Wednesday ti o ziri be iyan mi pe suru wa important suru ni oro labi gbogbo Nigeria lati n gbo oruko yen oro labi kilo motivate se yen gangan baba eh o bere lati odo eh daddy mi kolon fi oro ke won won se nkan ni jo kan nigba tan wa ni location mo wa ma wu awuko se won tun ba ti wa ni lori ti mo wa n pa awon yen lerin awon yen ko so pe ah ah oro labi mo wo pe ah bi daddy sin act e oro labi o fe je mo bi ka ma pa yen lerin ti mo se discover ara mi lati gba yen and gbogbo ogo fun olohun bo la wa le so pe ti lo perform to ye pe bi to tobi dan tinu yin dun gan pe ah street la wa e honorable oro labi lo wa nbe eh mo ti se papo pe lawon orisirisi awon orisada awon ogo asiko yin nibadan eh mo ti wa ni stage pelu Alhaji Taye Currency Saido Supa awon ode mi na to je ode nla nla nibadan to ye pe ta ba dele ta ba nkawo a fi ope fun olohun oro labi e wa tumo pe awon oleyinbo mo so pe is not alpha but awe eyan ma lo party mi to pe ero ma ero ni wa nbe awon eyan ni o wa nbe ode nla na ma pe fa won soro soro ibe ni ise ti ndo ode nla nu ta lo lorin te feran junu awon to nko fuji Alhaji Taye Currency e ko rin Taye Currency gan layo jo si ta ma nbebe ere pe a wa sere fun yin awa la ma gba rinse a ma gba moto a tun ma gba generator ta ba wa ni e fun wa lowo eleyin oni san nothing awa gande ni anigba notin o wa ga awon ni rinse anigba e jojo honorable ijo honorable yada ayo ke fun wa o wo wa o ti eyin o wa ga go wale wala ta e ba nkorin fun oro labi dada omo badan ni omo ti won ni eh bule gbele oja o badada e kidele dada lae bi lae mi o je bolu yo le jere lae mi o je bolu yo le jere o Eve popo ori mi gan ti fe mo tasi ba oro labi mo fo be se korin Taye Currency eleyan ti currency gangan ni se ti wa lori owo honorable dada lori stage honorable eyin ti ba nsise ti o ba ti honorable si ara kun sise yo kan dabi pe yan kan sere palason ni sugbon to ba ti fi honorable sara wo gogo di eni yi lo di awon eni yi o tu amọ pawo isapo wa tu pawo honorable sapo e won la odue oro labi re aderin posunu agba international lele nse local ko ni baje e fi le be eyin ti wa ni olohun ba ngo e ma sun re to ba sun olohun ko ni sun to ba ti sun o ma sun si waju honorable tunba afẹran yin ako oye je ni ojo meto alarin ajegba nkan pe nkan hanu lagbara lowo olohun eleyi te ri lose yi o kere o pintin season 2
on la bere yin ni ojo abamata to ni be se wo yin oni baje fun yin #temalo honorable tumba to ba ti lo # ni e gogo ba se nkorin iwo mo jo pa family e te mu trophy lagabia oti honorable oti awon eyan pataki olorun ba ngbo to ba di ojo mejo ita tun ma do wa mo ti so fun yin gba ta se season 1 ti ma so fun pe ta ba gbo ojo mejo ma lagbara e na mo pe kon farm ni ojo mejo Femi Omadebayo Salami trophy ambassador gangan Mr. Honorable hey wa mi ajo wa mi fugo ya ma let together da ni ojo mejo e wo bi ta lo lorun ta ma gbo wa lo se tun bo ta ni comedian ta ma de wa e fi yan le suspense mi ngba ti asiko ba to a de te mo honorable tumba hello sir ma mi si e every saturday at today o wa ji de le o ma da ajo payo gbo eyin tun mu trophy dada yeah adara ko wa o Opo eyin to mu trophy o Opo eyin to mu trophy dede E je wo aso gbagbe oni kon yi Oluwa ti te e si ma lowo E se gan o, ati wa si ipari trophy wa gbayi isele ti ote yi. Sugbon ki to ma lo, mo fe so wipe, je ki okun re ki o wa loke jojo, ma se fi owo ipa nle mu ara re. Se bo n sise, o n tiraka gidi gan ni ore. O leto si oti trophy ati iwo atawon elegbe re. Ohunkohun ti o ba n se ti mu ara re ya gaga, o to lati gbe laruge. Lakotan, wo ara re ki o si so wipe, wo, honorable ni mo je. Bi ede se n gbe igbese akekoju e ma se iwori fun ara yin ki e si jo ma gbadun oti trophy tutu lapapo nitori pe bi o ti le wu ko ri nigba kugba ti awa honorable ba wa papo a ma n ju sira wa a ma n se agbekale ojo ola wa a de ma n jo se aseyori oruko mi ni Faus eyi ti gbogbo eniyan mo si Faus the bad guy honorable wa gbayi number one